orúkọ kan tèmi ni High Chief TJ Ifásọlá Alókolódò di Araba Osúrù lérè land. Dada sínú oyè Àríọ̀nù Kákàfọ̀. Ká tó lọ síbi ọ̀rọ̀ oyè yìí, kí ni oyè Àríọ̀nù Kákàfọ̀ gangan dúró fún ilẹ̀ Yorùbá? Kojú tó jẹ́ oyè jagunjagun, alágbára àti ẹni tó lérò lẹ́yìn tó jẹ́ pé nínú ìlú oyè tó jẹ́ pé ènìyàn lè yẹpẹrẹ lásán kì í jẹ́ ajẹni tó jẹ́ akíkanjú ènìyàn. Na gẹ́gẹ́ bí aṣojú tó ní ní ayé òde ni wọ́n gbo àwọn pásọ̀ bí aṣojú olódò rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì jẹ́ aṣojú olódò àti gbogbo ẹrú mọ́lẹ̀ kí ni ẹrí sọ sí ọ̀rọ̀ oyè yìí àtẹni tó fún. Ohun tí mo rí sọ sí ni pé oyè yìí kì í ṣe oyè tó jẹ́ pé Gani Adams gan lọ dọ̀bálẹ̀ fún kó tó gbà orí ló ń fi èèyàn joyè nígbà tí ikú bàbá Yèyé aláṣẹ ìkejì òrìṣà kó tó lè ṣe ìgbésẹ̀ ohunkóhun á ṣèwádìí lọ́wọ́ Ifá ìgbà tó gbé Ifá janlẹ̀ tó jẹ́ pé orúkọ Gani Ọ̀túnba Gani Adams ló jáde wípé oyè náà tọ́ sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá fi ojú wò ó lóòótọ́ wípé òun náà ni akíkanjú pẹ̀lú gudugudu méje yàyà mẹ́fà tó ti ṣe nílẹ̀ Yorùbá póun náà lóye tọ́ sí. Ní ká fojú kejì wo nídàkejì ẹni tá a bá wò pé oyè náà tún tọ́ sí tó jẹ́ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tá a mọ̀ pé òun ló ń jà firafira fún àwọn ọmọ Yorùbá tó dẹ̀ jẹ́ pé ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà òun là bá fún lóye náà wípé kó tẹ̀síwájú ṣùgbọ́n ohun tó gbé dání ti kọjá bẹ́ẹ̀ nítorí pé kí ni ipò tó wà àti ohun tó dìmú lórílẹ̀‐èdè yìí kò lè jẹ́ ká tún wò pé òun lóye náà tún tọ́ sí mọ́ òun fúnra ẹ̀gbọ́n wá tún yọ̀ǹda oyè náà wípé Ọ̀túnba Gani Adams lóye náà tọ́ sí pé kan fi jẹ́ Gani láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ táwa ti mọ̀ akíkanjú ni látàyè Nàdẹ́kò tó ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà òun la ti ń wọjọ́ iwájú ẹ̀ wípé irú ọmọ wo ló fẹ́ yà orí ló ń fìyàn joyè orí ló ṣọ láti gbà yẹn títí di àsìkò yìí tí Oríwá sọ wípé Ọ̀túnba Gani Adams lóye náà tọ́ sí oyè náà kò mọ́rí o á pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ wọ́n ní pẹ́pẹ́ lòun fi ṣarọ́ á jẹ́ kó pẹ́ báyìí kò ní kú lójijì mọ́ wa lójú á tukọ̀ oyè náà débi tó da lórílẹ̀‐èdè yìí fún wa pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká tì í lẹ́yìn bí Elédùmarè àti Ẹlẹ́dẹ̀ ṣe tì í lẹ́yìn pé òun ni ipò náà tọ́ sí oyè á mọ́rí bó ṣe máa rí nìyẹn pọ́ Elédùmarè ló dá Ifá ó jẹ́ àjàgùnmalè nígbà ìwáṣẹ̀ tí Elédùmarè kọ́kọ́ rán sílé ayé wípé tó wá lọ sí òde ayé o ìwọ ni kó máa tukọ̀ ọmọ aráyé kó máa tọ́ wọn sọ́nà bí Ifá ṣe rọ̀ wá látòdì ọ̀run nìyẹn Elédùmarè ló ran látòdì ọ̀run wá sílé ayé. Bí ẹnìkan kí fẹ́rẹ́fẹ́ káfíká sí ẹ̀yìn kí Ifá fẹ́rẹ́fẹ́. Ifá olókun àsọ̀rọ̀ dayọ̀ múlàbárà ẹ̀gbọ́n mi nìgbó atórí ẹni tí ò fún ọ̀ṣẹ́ òdùdù tó ń dorí olóbèrè kó má bá àkúta Ifá dorí mi fún mi ọ̀rúnlà dorí mi fún mi ọ̀rúnlà bára àgbọ̀n mi gún aláàjẹ́ ògún fara òkè ìtasẹ̀ ibi tójúmọ́ tí wọ́n wá sílé ayé ọ̀rúnlà bára àgbọ̀n mi gún òun ló rọ̀ wá látòdì ọ̀rún wá sílé ayé òun Elédùmarè rán pé kó wá dilé ayé mú kó tó di pé gbogbo àwọn ìyókùn ànẹ́bí dé jésù ń dé gbogbo ẹ̀ ń dé òun ni àwọn bàbá ti wá ta mọ̀ pé ìṣẹ̀ṣe òun làgbà orí ẹ̀ náà làwọn ọmọ náà ń gùn lé òun ló ń tùlù ṣòun ló ń tòlú a rí bí a ṣe bẹ́ẹ̀ erinwo yà àyàgbó àyàtọ̀ àyàjẹ àyàmú ọmọ oníwèé fèsì pé.